Praise the Lord. Ògo yìí Olúwa, yé ògo yìí. Ìpè Ọlọ́run, ìpè ìbùkún ni. Ìpè tó ní bùkún lolúwa pè wá. Our topic today is that when God called Aaron, he called his sons. He told Moses to decorate Aaron and his son. Ó dáṣọ wọ̀ wọ́n ní aṣọ ògo. Aṣọ ògo rẹ ò ní fàya. Gbogbo ẹ̀yin ìránṣẹ́ Ọlọ́run tó ń gbọ́ mi. Aṣọ ògo yín ò ní fàya. All your garments, that garment of glory that the Lord has placed on you, all servants of God, both female and male, the devil will not tear it in Jesus' name. Sin will not tear it, because the call is a blessed one and it's without repentance. Ó mọ̀ ṣe ò mọ̀ ṣe, ìwọ lọ́lọ́run gbé fún, ìwọ la fi ṣe. Hey pastor, prophet, ẹ̀yin la fi ṣe. Apostle, ẹ̀yin la fi ṣe. Àrí wọn lẹ̀ a ò mú wọn, ẹ̀yin la fi ṣe. Ọlọ́run fẹnu ẹ̀ sọ nínú ìwé Àìsáyà, fọ̀tẹ́ oníṣòhun kékeré ni láti jẹ́ ìránṣẹ́ mi. Is it a small thing to become servant of God? Some of us, we don't even know our position. Hallelujah. Ògo yín ò ní bàjẹ́ o lórúkọ Jésù. When God called Abraham, Genesis chapter 12, he blessed Abraham and his descendants. In whom I'm one and you are one. Inú ẹni tèmi àti yín jẹ́ kan. Irú ọmọ Abrahamu ni wá. Bọ́lọ́run ṣe pé tó bùkún bẹ́ẹ̀ ló ẹ wo Ishmaeli pàápàá. Kò dùn mọ́ Abrahamu nú láti lè jáde. Abraham did not want to send Ishmael away. Ara ẹ̀ ló ti jáde ọmọ ẹ̀ ni. But God said send him out. I know your feeling. I will bless him with 12 tribes. Ẹ wò wọ́n. Even in the wilderness, when Satan wanted to kill Ishmael, Ishmael cried. The mother ran. Say, I won't see his death. But God heard the cry of that boy. And God sent angel. And the angel told Hagar, what happened? He said, no water. Our water is finished and the boy is thirsty. He said, look at water in dry land. Ọlọ́run ó máa pèsè fún yín. Gbogbo ìránṣẹ́ Ọlọ́run, èmi náà pẹ̀lú Ọlọ́run máa pèsè fún mi, omi ò yọra mi kúrò. Ọlọ́run máa pèsè fún mi. Gbogbo àwọn ọmọ tó sì ń ṣe, wọ́n ṣe ra iPad fún mi ni. Wọ́n ṣe ra new one. Kò ní tán lọ́wọ́ yín. Laptop mi yìí náà ńlá díẹ̀ ni, ó tóbi ju ti tẹ́lẹ̀. Wọ́n ṣe ra, yóò máa pọ̀ sí ni. Wọ́n ní máì ní ẹ̀yin tí ẹni máa fẹ́ gbarú àwọn àdúrà yìí. Lórúkọ Jésù, ó ní ẹ jèrè wòlíì, ẹ jèrè gbogbo èrè tí Ọlọ́run bá fẹ́ fún mi fún iṣẹ́ ìránṣẹ́ yìí ni ó fún àwọn tó ń ràn mí lọ́wọ́, àwọn tó ń bá mi ṣe. Yóò fún èrè kan náà lájọgbà, èrè kan náà lágbà. Praise the Lord. Yóò dáa fún wa tọmọtọmọ ní tọmọtọmọ. The call of God is a blessed one. No, don't let us. Ẹ já lọ kí bàbá. Friday lè ní. Today is Friday, and I don't need to preach too much. You know the Bible, but we are just encouraging ourselves. And for those whom the Lord have called and they are still running, hiding. Ẹgbẹ̀rún Sàámú tí ò lè sá mọ́ Ọlọ́run lọ́wọ́. 1,000 Samson. 1,000 Samson cannot run away from God. If you run away like Samson, you will go and fall into the lila sand. Hey, let's thank the Father, Joe. He's our good Father. Isaiah 49 verse 3. Ọlọ́run tó pè ọ́, tó ṣe wá lógo,
ẹja dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Ó láwọn ọba yóò máa tẹríba, àwọn ọmọ aládé yóò máa wólẹ̀. Mo wo lórí YouTube, mo bá jálu ẹ̀rìò program Prophet Ezekiah, mi ò mọ̀ wọ́n o, but orí YouTube mo ti mọ̀ wọ́n báyìí. Bí n bá pàdé wọn ó yẹ n lè dájú yẹn mọ̀. Mo bá rí àwọn ọba lórí àpáta, ọba kan ń yíra báyìí, ọba ó ń yíra lórí àpáta. Àwọn ọba kúnbẹ̀ bí wọ́n náà kúnbẹ̀. Hallelujah. Ìyẹn ń ṣe redeem o. Mélòó ló wà kàn redeem? Jọ́kan ọba kan wọ́n interview ẹ̀, ó ní redeem lòun lọ. Wọ́n ní ìbejì ni wọ́n. Pastor lọ́ba yẹn, pastor. Ọba tí ń gbàdọ̀bálẹ̀ ọba, kábíyèsí o. Mo yíká ọ̀tún o bàbá mi, mo tún bá búrúbúrú, mo tún yíká òsì o, kábíyèsí o. His Excellency, I worship and adore you. I roll myself on the floor. His Excellency, thank you. Òṣùbà rẹ̀ rèé, bàbá dada, òṣùbà rẹ̀ rèé o. Ọlọ́run àwọn ọmọ ogun, òṣùbà rẹ̀ rèé. Arúgbó ọjọ́, òṣùbà rẹ̀ rèé o. Àdàgbà má tẹ̀pá, òṣùbà rẹ̀ rèé. Mo kí yín, òṣùbà rẹ̀ rèé o. Ìgbìmọ̀ mẹ́ta ọ̀run, òṣùbà rẹ̀ rèé. Bàbá rere, òṣùbà rẹ̀ rèé o. Ọba ta orí o, tá ń rí iṣẹ́ ọwọ́ rẹ̀, òṣùbà rẹ̀ rèé o. To me, forever I will praise him. No matter what, I will praise him. Let us go and thank him. Isaiah 49. He called you, he called me. Apostle Paul, he said, by the grace, I'm the least, but I'm the one who work more. I wrote many books. By the grace, I am doing what I'm doing. Baba, we say thank you, Father. Thank you for the grace given to us. Thank you for this opportunity. Thank you for your anointing upon our head. Thank you for the covenant of this call. We say thank you. We say thank you. We say thank you. You never fail and you will not fail us. You won't fail your servants. Thank you, Lord. In Jesus' name, amen. Amen and hallelujah. Wo ojú ìpè yóò ní tì ọ́ o. Gbogbo ẹni tó gba iṣẹ́ Ọlọ́run, ẹ bá mọ ohun tẹ́ ẹ gbà ni ẹ máa yọ̀ ni. Ẹ kàn máa jó. When I woke up around I'm doing this recording. This is 2:30 in Georgia. I woke up about 3 hours ago. I just started dancing. I started dancing. Tí mò ń kọrin, tí mò ń jó, tí mò ń kọrin, tí mò ń yin bàbá lógo. Tí ò ní jẹ́ ń kọrin ò ní dé bá mi, tí ò dẹ̀ ní jẹ́ ń jó ò ní dé bá mi. Kò ní ṣẹlẹ̀ mọ́ lórúkọ Jésù. Gbogbo ẹni tó bá rò wọ́n forí ara wọn gbé. Ecclesiastes ó lẹ́ni tó wa kòtò ó ní yóò jì sínú ẹ̀. Gbogbo ẹni tó bá kan pósí wọ́n fi sọ wọn ọmọ ẹ̀. Àkúpọ̀ ní ikú wọ̀wọ̀ náà máa kú nínú ilé wọn lọ́ọ̀dẹ wọn. Anybody, the Bible is in the Bible. Anybody who dig pit will enter it. It's in the Bible. The word of God cannot be erased. You can't tear that page away. In the name of Jesus, I'm not the person who wrote it. God say, remind me my word. I'm reminding God. Anybody who dig pit for us will fall into it in Jesus' name. And anybody who make coffin will use it to bury his children. And if he has no child, they will use it to bury him or her. In Jesus' name. Katima kekeli máa ń tèrè lóbò. Bí ó ṣe rí nìyẹn kò ní yí padà lórúkọ Jésù. Ọ̀gbẹ́ni tí ìpè mi bá ń bí nínú. Let us go and pray. Let's go and pray. And if you look at that Isaiah 49 verse 6, he established your covenant. Lord, establish your covenant. Ọlọ́run mú lérí rẹ ṣẹ
májẹ̀mú rẹ, májẹ̀mú ìpè, olúwa mú májẹ̀mú ìpè mú ṣẹ fún mi, mú ṣẹ fún gbogbo ìránṣẹ́ ọlọ́run. Ẹ jẹ́ á gbàdúrà in Jesus name. Oh Lord, confirm this covenant, oh Lord. Let all I see it. There are some blessings they don't see, but there are some they are seeing. People are seeing redeem, they are seeing winner, they are seeing MF. Whenever I'm going to Lagos, you will meet many churches, Four Square, all along on the road. Father, let your covenant on me, let your choice you have chosen me, let them see it without me saying it. Let them see the glory in the name of Jesus. And I pray the same thing for all ministry, even those who are still in dry ground. Let your glory fall there. Let your act happen there in the name of Jesus. Ọlọ́run ó fi iṣẹ́ hàn, yóò fi agbára ẹ̀ hàn, yóò májẹ̀mú ìpè yóò ṣẹ. Àwọn bàbá tó ti lọ, ọlá àwọn bàbá yẹn, ọlá àwọn tó wà ń bẹ̀ yìí, ìpè mi ò ní bùkún. Ọlá bàbá mi ọwá, that's my spiritual father. Ìpè yóò ní bùkún lórúkọ Jésù. Ọlá bàbá Ayọ̀ Babalọ́lá, mi ò mọ̀ wọ́n àmọ́ mò ń gbúrò wọn. Agbára wọn, orúkọ wọn yìí ń ṣiṣẹ́, anointing wọn yìí ń ṣiṣẹ́, ìpè wọn yìí ń ṣiṣẹ́ bí nǹkan míì. Mo ò mú mi wọn rí o, but àwọn èèyàn yìí ń lò ó dẹ̀ ṣiṣẹ́. Oúnjẹ ju oògùn lọ, oúnjẹ. Egungun Èlíṣà nígbà tó ti kú, ihò tán sí mi ò mọ̀ bóyá wọn bo ihò yẹn ni, kò wọ́n rẹ́ ni. Wọ́n wá ń jagun lọ ń jọ́nà náà, òkú kan tó kú wọ́n bá mú wọn jù sínú ihò yẹn. Òkú yẹn tají, ó dìde wàyí ní, ó di alààyè padà. Agbára ń bẹ nínú egungun. Mélòó wà ní àwọn alààyè. Gbogbo ẹ̀yin ìránṣẹ́ Ọlọ́run, ẹ kú iṣẹ́ o. Ọlọ́run ó fara rẹ̀ hàn. Ọmọ aládé wúrà yóò ṣe. Ọmọ aládé wúrà dé, ó dé. Ọmọ aládé wúrà dé o. Ọmọ aládé ó máa wólẹ̀ fún yín ni. Jésù. Father Lord, all those who have answered and said yes, send me, as Isaiah said. And you use Isaiah, you use him. Father Lord, use us, sanctify us and use us mightily. Use us mightily, oh Lord, in the name of Jesus. And any scheme of devil, any strategy of devil to bring us down, destroy it completely in the name of Jesus. May we not misbehave. May we not put on pride in the name of Jesus. Help us, Holy Spirit, in Jesus' name. Amen. Amen and hallelujah. Let's take one or two. Praise the Lord. Do we do what God says? What Jesus taught us? Excuse me. Do you do it? Teach your children. Do you do what the Bible says? Deuteronomy chapter 6. Teach your children when you are in the market, when in the morning, it may be 10 minutes, it may be 5 minutes. Do you teach them how to pray? Do you teach them the word of God? In the night before you go to bed, do you show example to your children, whether they are 1 year old or 2 years old? If you start doing like this, they will emulate you and do like this. Do you teach them? He said, teach them my word, my laws. You must carry your children along. Let them see you. Let them see you do. You see this Ifa people, Ifa people, all the local idol worshiper, they from young age, they carry their children along. If they are going to
to look for leaves in the bush, they take their son along. Hallelujah. Hallelujah. Even Muslim, their children. One girl used to come and buy something in my shop for her mother. Young girl in nursery school. They always dress for her as if she's going to Friday mosque, or they all the time they will cover her head all the time. Very sharp lady, very sharp girl. Maybe 5 years. Maybe. Hallelujah. Wọ́n ní kékeré ní màlẹ́ tí ń kọ́ ọmọ ẹ̀ lásán. You see, they encourage them to read and memorize their Quran. You don't teach your children Bible. You don't show them example how to pray. You are buying them useless material, worthless things. Hallelujah. Ew. The Lord will help us. The Lord will help us. The call is for all of us, yourself and your children. Our adage say dry fish is not easy to fold. Ẹja tó ti gbẹ èèyàn ò lè ká àrùn dànù ni. Ọmọ tó ti yàwọ́ bíi mọ́tò tí ò dáa. O ṣẹ̀ṣẹ̀ wá fẹ́ kò nígbà ẹ̀kọ́ yẹn. Kékeré kọ́mọ tó gbọ́n gbà tọ́mọ bá ti wà lọ́mọ ọdún 2 3 ló ti máa fọ̀nà hàn. Bóun ká hallelujah, ọmọ onígbàgbọ́ hallelujah tàbí àmì ló fi máa ń bẹ̀rẹ̀. Hallelujah, hallelujah, amen. Ọmọ onígbàgbọ́ nìyẹn. Hallelujah. Kì í ṣe ìgbà tó bá ti yàwọ́ tó ti yàyàkuyà ní máa ń ṣòro. Òbí yẹn á ṣe báyìí. Kọ́mọ yẹn má dìbànújẹ́. Òbí yẹn á gbààwẹ̀, á sunkún sọ́lọ́run lọ́rùn pàápàá. Ṣùgbọ́n tó ti kékeré mold ẹ̀ sìmẹ́ǹtì blọ́ọ̀kì tó fi ń tolé yẹn gba tútù náà ti ń mold ẹ̀. Gbà tó bá po sìmẹ́ǹtì àti yẹ̀pẹ̀ pọ̀, tútù náà ti máa mold ẹ̀. Wọ́n á rọra gbé sílẹ̀, á wá gbẹ. Tó bá ti wá gan kò sí ohun tí ó túká. Tí ò bá yìí gan lè túká. You from tender age, toddler age, you have to teach your children the good way. Show them love. Show them how to pray. Show them how to read the Bible. Even when they cannot read it into their ears. Don't wait until they have joined bad gang. They have become difficult, foolish, stupid, unrulable children. Don't wait until that is when you will be doing katakata. It will be too late. Hallelujah. Thank God. He has poured the Spirit on both young and old. I will pour my Spirit on your children. It's for the purpose. It's not for them to be or to go and stand on the streets. It's not for those who are doing that. God will bring them back in the name of Jesus. God is a restorer. He will restore their lives. All those who are in addiction, those who just who embrace vices, different bad habits, God will bring them back. Bad gang corrupts good manners. 1 Corinthians chapter 15 verse 33. Hallelujah. Your children
Will you be happy when you are in the kingdom, when you sit beside Father Abraham and you see your children in hellfire crying? We need, thank God, the nowadays people, they are trying their best. I watched Papa Adeboye's sons and daughter. They are now servant of God, pastors. The same thing. Bishop Oyedepo. The same thing. All other men of God. I remember Papa Agbola Bori. He ordained one of his sons. Maybe some people are complaining, I don't know. He now preached. He said, if I ordain all my sons, what's your headache? What's your business? I'm talking of many years back, maybe 30 years back. He said, what's your business? If I ordain all my children, what's your business? Are you the God who called me? Hallelujah. Let's go and pray. I'm saying, bring your children. Let your children be part of the work given to you. They are enjoying the bread. When God bless you through that your service, they are eating out of it. You are paying their school fees from the incoming blessing. Let them be partaker. Let them be the drum. You know, the drumlets. Let them be. Let them be the choir master. Let them be Sunday school. Let them start from somewhere. Let them start from somewhere. Let them start from somewhere. The Lord will be with them. That doesn't mean they will not be doctor or lawyer or whatever you want them to be. Let them be lawyer. Those examples, I don't know them, but they all went to university. They have their careers, and yet they are pastors. You see them, they dress neat. You will love your children to be in such position. Ẹ tọ́jú àwọn ọmọ yín. Ẹ jẹ́ kó àwọn ọmọ yín ṣiṣẹ́ Ọlọ́run. Ẹ jẹ́ kó ọmọdé kó wá o. Ẹ jẹ́ kó ọmọdé ó wá. Jòjòló ọmọ kékeré jòjòló ọ̀wọ́n lọ̀rẹ́ Jésù Kristi. Ẹ jẹ́ kó. Jesus himself said, let the children come to me. Let your children be partakers of the divine covenant, divine work given to you. And the Lord will bless them, so that this call will not end on you. It will be extended. Papa Age, his son Matthew, is preaching now. The papa will sit down and the son will be preaching. Even Rod Parsley, Pastor Rod Parsley, the same thing. And Bishop TDJs, his girls, not boys. I've seen the two. I haven't seen his boy, but I've seen the two girls. They are preaching. The two girls, they are doing it seriously. And people are inviting them here and there. Girls. Sarah Jakes Roberts. The other one, I can't remember his husband name. They are doing it. Àtọmọkùnrin àtọmọbìnrin ohun èlò Ọlọ́run ni wọ́n. Kí gbogbo ká encourage wọn kan wúlò fún Ọlọ́run. Yóò dára fún yín. Father, we say thank you. Your message have gone out. Those who have started it, those who have done it, Father, support them. Empower the children, both sons and daughters, in the name of Jesus. And those who will just start, oh Lord, my Father, some are afraid that the witches will kill their children. Father, protect the children from any harm, from any spell. Protect them in the name of Jesus. Protect them. Any tongue that stand against them, destroy that tongue.
Anybody who want to destroy them, deal with them like Haman, like Herod, like Pharaoh, in the name of Jesus. Thank you, Father. Glory be to your name. In Jesus' name, amen. Amen and hallelujah. Ẹ kú iṣẹ́ Olúwa.